Hello, ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ mà, àṣírí ńlá lẹ̀ tún kílẹ̀ ńlá kọjá mà. Yes sà, ẹ káalẹ́ sà. Ń gbọ́ yín mà. Yes sà, mo fẹ́ béèrè ìmọ̀ràn kẹ́ ẹ gbà mí nímọ̀ràn kan ni lórí ọ̀rọ̀ dádì mi. À ń gbọ́ yín mà. Ó ṣẹlẹ̀ pé àwọn dádì mi ti lọ láti 2006. Wọ́n ti lọ láti 2006. Níbo ni wọ́n Àárí lọ? wọn. Okay. Ìgbà tí mo ṣáà márì. Ìgbà tí mo márì, mo ṣáà ń gbé mọ́ ẹni pé báwo ni a ṣe máa ṣe ọ̀rọ̀ dádì mi torí ìgbà tá a ṣe introduction. Àwọn ọ̀gbìn ọ̀gbìn ní àwọn ò bá rí dádì mi pé àwọn ò lè san nǹkan orí mi. Mo wá wò pé láti 2006 tán ti lọ pé ṣó lẹ́sẹ̀ sí kí n wá wọn ṣá. Àwọn èèyàn wá ń lé kí n wá wọn. Mo wá ní pé ṣó lẹ́sẹ̀ sí kí n wá wọn ṣá. Ṣé ìbéèrè yín nìyẹn? Ẹ ń gbọ́ mi sà. Ṣé ìbéèrè Bẹ́ẹ̀ni yín sà. nìyẹn mà? Bẹ́ẹ̀ni Kí sà. ni age yín mà? Mo ti pé August tí máa lọ di August máa pé 32. Ilé ọkọ lẹ wà báyìí. Bẹ́ẹ̀ni sà. Ṣẹ́yìn làkọ̀bí dáàdi yín? Èmi kọ́ torí mi nìkan ni mo ń fún wọn o. Wọ́n ti bímọ tẹ́lẹ̀ o. Ẹ wá béèrè pé ẹ rí dáàdi yín. Ẹ wá béèrè pé sí kẹ́ ẹ wá dáàdi yín tàbí kẹ́ ẹ mọ́ wá dáàdi yín. Àbí? Ṣé ẹ̀tọ́ tàbí a máa ń ṣe lórí mi Ẹ rárá? lò mà. Ṣé béèrè yín ni pé sí kẹ́ ẹ wá Mo ń gbọ́ dáàdi yín sà. yín tàbí kẹ́ ẹ mọ́ wá dáàdi yín ní béèrè yín? Bẹ́ẹ̀ni sà. Ok, àti pé tó yẹ kẹ́ ẹ béèrè yẹn ni wípé àwọn ẹbí ọkọ yín sọ wípé táwọn ò bá rí dáàdi yín àwọn ò ní sanwó orí yín, àbí? Bẹ́ẹ̀ni sà. Ẹ wá wò pé torí ìyẹn kẹfẹ́ kan wá wọn kán lè bá sanwó orí yín, àbí? Bẹ́ẹ̀ni sà. Ṣùgbọ́n tó wáyé kán bá kówó orí yín yẹn lẹ́sìn tán bá san ṣe ẹ̀rí pé kò ní kẹ́ ẹ wá dáàdi yín mọ́ bẹ́ẹ̀ yẹn wípé wọ́n ti sanwó orí, àbí bẹ́ẹ̀ kọ́ mà? Dádì kìí ṣe nítorí ẹ̀ sà. Torí kí wá ní? Nígbà táwọn ẹ̀jọ̀kọ mi kàn fọ́ ṣá. Torí kí wá ní mà? Nígbà tí mo ti béèrè lọ́rùn ọmọ mi kí n tó di pé mo má rí rárá. Kí ni mọ̀ọ́kan tó fà ìdí ni mọ̀ọ́kan tó fàjà wọn. Ṣé dáàdi yín sọnù ni àbí ṣé dáàdi yín sọnù ni àbẹ́ ìgbúrù wọn rárá? Àwọn ọ̀sán torí mo ti gbọ́njú ní 2006. Ṣé mọ́ ṣì wà lókè pẹ̀ wọ́n bá tí wọ́n lọ ní kì í ṣe pé wọ́n sọnù. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà àwọn ọkùnrin wọ́n ṣì wà láyé. Ẹ wọ́n wà láyé tẹ́ kán wà láàyè yẹn nígbà fẹ́ ṣe wedding kò sí nǹkan tó ní kẹ́ mọ́ wà dáàdi yín kan gbà yẹn nà kàn náà jókòó kán dẹ̀ sanwó orí yín. Kò sí nǹkan tó ní kẹ́ má ṣe bẹ́ẹ̀ ń gbà yẹn. Bó ti wùlẹ̀ kí inú máa bí mọ́mì yín tó kọ̀ yẹ kí mọ́mì yín ó dá yẹn ṣe kọ̀ yẹ kán dá ṣe náà. Bàbá Yorùbá àmọ́ tọ́jú yín rárá. Ojúṣe tiyẹn yìí gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ tiyín. Bàbá yẹn àti ìyá yẹn àti sọ wípé ẹ fi wọ́n sílẹ̀ mọ́ dá sáàrin wọn. Kí yẹ gan takú wípé ẹ wò ó bàbá rẹ ò ní jókòó jọ nǹkan ẹ̀yẹ ẹ sọ fún mọ́mì ènìyàn tó bá jọmọ alálùbáríkà tó jọmọ ọ̀dùnnú tí ò fẹ́ kí ọmọ tiẹ̀ náà kẹ́sẹ̀ tiẹ̀ náà sí lọ́rùn. Torí àkìmọ́ rìn lókè pẹ̀lú ayé kórí ó má mì. Bàbá ó mọ ṣe ọmọ ìyá ọmọ ṣe ọmọ ọmọ ṣe àwọn òbí ẹ̀ àmọ́ mú àmójúkò náà ni. Ntí ẹ kó jáde lẹ́nu ọmọ alálùbáríkà tí ò fẹ́ kí ègún kó wá sórí un ni pé mọ́mì lóòótọ́ wọn ò tọ́jú wa ẹ jẹ́ kán jókòó sọ́jọ́ kan yẹn náà ni ẹ má fi dùn ẹ jẹ́ kán jókòó. Tí Ọlọ́run bá jẹ́ kí ẹ wò wá láwò yìí ń kọ́ tọ́ta wa bá kú mọ́ yín lọ́wọ́ ń kọ́ kọ́lọ́mọ́jà rí kú ọmọ láwọlé sùn ẹ jẹ́ kán jókòó sọ́jọ́ kan yẹn náà ni ẹ jẹ́ wọn ó jókòó ẹ má jẹ́ kégun burúkú kó wá sórí wa. Àìmọye bàbá tí ó dọ̀bálẹ̀ fọmọ bó ti jẹ́ pé tí ò dáa ni kí bàbá dọ̀bálẹ̀ fọmọ àìmọye bàbá ni ó fi gbogbo ọgbọ́n tí àgbàlagbà fi ṣe kinní kan tí ó fi bí ọmọ ẹ̀ ńgbà tó bá yá nígbò bá rí pé wọ́n da gbogbo ẹ̀ wọ́n dà sóun lára. Ẹ ló mà. Mo ń gbọ́ yín sà. N tèmi ó sọ fún yín lélẹ̀ ẹ wá ìdùnnú bàbá yín ṣó ti yé yín mà ó ṣe pàtàkì o. Torí tí bàbá yín ó sọ ní wípé ìfun ìyá yín lẹ jájẹ bàbá yín ló jẹ̀bi ni o ìyá yín ló jẹ̀bi ni o kò gbẹnu yín
ní tí ìyá yín dẹ̀ ń sọ fún yín lẹ̀ ń gbọ́. Tí bàbá yín náà bá rojọ́ bó ti jẹ́ pé tí bàbá bá rò lọ́kàn ọgbà kì í wọ ọmọ létí. Ó dìgbà tíyàwó tiẹ̀ náà bá tó ṣe bẹ́ẹ̀ fún tó bá yẹ pọkùnrin lọmọ yẹn. Ó dìgbà tí ọkọ tiẹ̀ náà bá tó ṣe bẹ́ẹ̀ fún tó bá yẹ kóbìnrin lọmọ yẹn látó mọ̀ pé tí bàbá òun sọ́njọ́ kìíní àná àṣọ̀rọ̀ ni. Ní tí ìyá òun sọ́njọ́ kìíní àná àṣẹ ọ̀rọ̀ ni. Ní tó bá ní ò lè fún yàn. Arábìnrin ayé yín ò ní bàjẹ́. Ẹ wá ẹ̀dùn bàbá yín só ti yé yín mà báàrin ṣe jẹ́ nìyẹn o. Ẹ sọ fún mọ́mí yín kan jèbù rẹ̀ tẹ́ bá ti mọ́mí yín nú dáadáa ibi dáàdì yín wà gan wọn ò mọ̀ bẹ́ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kú kalẹ̀. Ọ̀dọ̀ àìṣe sà.